Musiliu Haruna Ìṣọ̀lá òun kò má lọ bẹ́ẹ̀. Túndé Ìṣọ̀lá bábẹ́ fárímú bí ó bá mú mo gbọ́dọ̀ rẹ́ lákìlẹ̀ gùn wá tó ló ò lè fòwúrọ̀ jó mo ń bèrè ní àsìkò kan sí ara mi tá ò lè fi kọrin bó ṣàlẹ̀ bó ṣòwúrọ̀ aré ti yá. Musiliu bàbá Túndé èní lè ní jẹ́ ní abẹ lọ́wọ́ ẹ̀ o. Oduduwa lọ́jọ́ ní Musiliu nílùú Amẹ́ríkà. Orúkọ ń ro ní àpèjá ń yé èèyàn. Ìdí pàtàkì tí mo fi lápalà gidi ni wípé Oduduwa láwa orúkọ àwa ọmọ Yorùbá baba ńlá wa ló ń jẹ́ bẹ́ẹ̀. Traditional pàlà gangan ló yẹ káàdù Adédayọ̀ máa ń wọlé máa rọra. Aliaji Gani aláṣẹ ẹṣẹ ọjọ́ àgbàlagbà tó ń fẹ́ tọmọdé. Musiliu Babátúndé jẹ́yẹn ló mú mi kọrin wípé ìbálò ẹ̀ ká ṣe. Ajúbà lọ́wọ́ ẹ Elédùmarè ọba o ajúbà lọ́wọ́ ẹ Elédùmarè bàbá mímọ́ Elédùmarè ọba òkè ajúbà lọ́dọ̀ rẹ̀ Èdùmarè. Àwa èèyàn lógo Ọlọ́run ọba yá Jèhófà o orúkọ Ọlọ́run ọba ní Yakọ̀yò Sátràmà orúkọ Ọlọ́run ọba ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹni bá ti fi tọ́lọ́run ọba síwájú ohun gbogbo a máa ṣe é ṣe fún ni. Musiliu mẹ́rin Babátúndé mo fi tọ́lọ́run síwájú. Ìṣọ̀lá Túndé àwájú bá lọ dọ̀rẹ́ Èdùmarè.